Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ella boru. Ella boye. Alleluia. E mi amo ena ne doctor Omo Oduagba. Mojuba koda ye. Mojuba seda ono. Mojuba lowo Olorun oba Elerumare. Oba to ni kokoro aye lowo. Eyin eniyan mi mo kiyin oju ta fin wo mi oju yin o ni fo o eti ta ti fin gbo mi e ta fin teti si mi lagbara Olorun oba Elerumare eti na ni re lede yin o eyan la o le mo gbo mi ara ye o ni fi se awati emi ni o le mo soro fun yin ara ye o ni fi ibina sawati o e sami e ke gbe to emi ba se nbara wa lo were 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 lori awon nkan ise loloko ojo kan tin se yin ni anfani ninu aye pelu ase lowo Olorun oba Elerumare ewe egbo yo mo je fun oko kan wa o a o ni seti ninu aye loni mo fe mu wa mu ise nla kan wa leni ise kini mo pe ise nla kan ni mo ba yin mu wa leni ta mo si sigidi aransi ota e kini mo pe sigidi aransi ota ni mo ba yin mu wa ni ene kini mo pe ni sigidi gbogbo la mo ni sigidi ti adape re nje ere otolomo omolangidi otolona sibe gbogbo e na a le pe ni sigidi ati ti won fi ere ta fi amomo ati ti won fi igimo na a sa ku gbogbo e ni sigidi sigidi lawon eyan bo n pe ni robot robot lawon leyin bo n pe ise ije ise kan to je wipe a fi mo n di afi ma n ba ọta wi afi ma n se kini ọta afi ma n doju ija ko ọta ọta to ba leri si wa abo leri ogun si wa sigidi la o fi ba wi gbogbo ta ba fe ko se ọta na ni o se ta ba fe ko kan lapa yo kan ta ba fe ki ara mo ta ara mo ta ta ba fe ki gbogbo aburu aye pata ko mo sele si ni wara sasa yo se ọta na ẹ mọ bá mi ká lọ ẹyẹ ènìyàn mi iṣẹ yìí mo tọ ni mo fẹ fi kalẹ ṣùgbọn mi ò fi kalẹ láti lè jẹ ká mo fi ṣe ìka sí ọmọ làkejì wa mo fi kalẹ láti lè jẹ kí a mọ fi ṣe ìka fún ọ̀tá wa ó dàbí ẹni tí ó bá ń gbèrò burúkú sí wa tàbí ẹni tó fa tó bá fẹ pa wá ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ ẹni tó mú ìdà lọ́wọ́ tó fẹ pa ni nǹkan téèyàn náà bá rí nígbà náà èèyàn ní fi wọ́n wò ó àbí téèyàn bá rí ìdá náà gbà lọ́wọ́ ẹ̀ èèyàn ní wò ó pé kèèyàn kẹ́ gbà lọ èèyàn náà fi sá ni ẹ mọ̀ jẹ́ kí a fi ṣe ìkà pé èèyàn tí ó ṣẹ̀ yìí kẹ́wàá ṣe kíṣẹ́ náà sí ara ẹ mọ̀ já ṣe ẹ jẹ́ ká bẹ̀rù Olorun ọba Elerumare lórí iṣẹ́ náà o Olorun ọba ò ní já fi ọwọ́ ara wa kò ní fi ṣe ara wa o ẹ jọ̀wọ́ ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín ẹ̀bẹ̀ ńláńlá ni mo bẹ̀ yín ẹ ṣeṣẹ́ yìí ẹ fi máa bọ́ ọ̀tá wí ni ẹ fi máa kọ̀yà ẹ mọ̀ lò fún bóyá èèyàn kan ò ṣẹ̀yìn àbẹ́ ẹ̀kọ́sà ayédèrè bí ṣe ń lọ ọkàn bí yín nú bí ṣe ń rìn bí inú yẹn wá wò ó pé kẹ da ìsàn sí lára rárá bẹ bá ṣe bẹ́ẹ̀ ẹ ọ ló ń mú yín o kò jù báyẹn lọ iṣẹ́ yìí báwo la ò ṣe ṣe báwo la ò ṣe ṣe ẹ máa bá mi ká lọ alákọ̀ọ́kọ́ ẹ lọ bá mi lọ ra wàhálà tẹ fi mọ kéwú ẹ lọ bá mi lọ ra wàhálà yìí tí wò tí lórí aya kan wà súrà kan wà nínú kùránì
Ara ko suratul lab tabati ada yi e je ki ahan e je ka ran tabati ada 41 sinu wala yi tabati ada abila abi wa taba ma agina ani umalu wa man kazaba sahasila narum satalabi wa maratu amali atul hatta fi dunya abilu min mastadi. So tabati ada ye e je ka han taba han ẹja han 41 sinu wàhálà yìí. Ẹja kan wà lọ́wọ́ omi tó darogún tí ó sàn rárá. Kò sọ ẹ mọ̀já lomi kàn ga o bí omi tó darogún síbì kan tí ó sàn rárá ẹ jẹ́ ká lọ bù ú ẹ̀bù kó pọ̀ dáadáa. Àkọ́kọ́ ẹ ọkọ fi omi yìí ẹ ò fi fọ wá ẹ ò fi fọ hàn túntẹ̀ hàn yìí. Ẹ omi tó darogún lẹ́ ò fi fọ́. Tẹ́bá fẹ́ ṣiṣẹ́ yẹn ṣiṣẹ́ yẹn ní ọjọ́ Tuesday. Ọjọ́ ìṣẹ́gun jọ ànikẹ́ hàn án. Sọ ọlọ́wọ́ mi lọ wá yèrùpẹ̀ tí alákàn wà sí ìta. Yèrùpẹ̀ tí alákàn tó wà sí ìta. Yèrùpẹ̀ òkìtì ọ̀gá tó ti jìn sórí ara rẹ. Àti pé yèrùpẹ̀ olódì yèrùpẹ̀ sàárì olódì. Ẹ jẹ́ ká lọ wá òun náà. Ẹ wá lọ wá ewé kan tá à ń pè ní ewé adárúgúdù. Kí ni mo pè ewé adárúgúdù o lẹ ń wá àwòrán rẹ yẹ torí mo mọ̀ pé tí n bá sọ fí àwòrán hàn yín o ṣeéṣe kí ẹ mẹ́sẹ̀gì yẹn pé kí ni ń jẹ́ bẹ́ẹ̀ o lẹ ń wò lójúmọ́ àwòrán yẹn mo mọ̀ ìyá láti lè mú iṣẹ́ yẹn pé dáadáa kẹ́ mọ̀ lè dààmú púpọ̀ lórí ẹ̀ ni. Ẹ wá mú kinní yìí ẹ wá mú ewé adárúgúdù yìí lẹ́yìn ìgbà tẹ́ ti fọ ọ̀ǹtú yìí tẹ́ ti gbé sí tẹ́ ti fọ́ ẹ wá tún mú ewé adárúgúdù yìí ẹ wá kó sínú omi àǹtú tẹ fi omi omi tó dárogún yìí tẹ fi fọ yìí ẹ kó ewé adárúgúdù síbẹ̀ ẹ fi sókè síbẹ̀ fún bíi wákàtí bíi méjì. Lẹ́yìn ìgbà náà gbogbo àwọn nǹkan yẹn pẹ̀ tá lọ bí pátá ẹ jẹ́ ká fi omi yìí ẹ jẹ́ ká fi dẹ́ ẹ jẹ́ ká fi dẹ iyẹ̀pẹ̀ ẹ jẹ́ ká fi mọ èrè ká fi mọ sìgìdì ẹ mọ sìgìdì yẹ ẹ jẹ́ kó tóbi kó fẹ̀ díẹ̀ dáadáa kó wà òkè dáadáa. Ẹ jẹ́ ká yọ ẹnu sí kẹnu rẹ̀ ẹ jẹ́ ká mú ẹnu rẹ̀ ká jẹ́ ká ó jìn díẹ̀. Ẹ jẹ́ ká wá ṣe ihò mẹ́ta sí orí sìgìdì yìí. Ihò kí ni mo pè ẹ jẹ́ ká ṣe ihò mẹ́ta sí orí sìgìdì yìí. Tá a bá fẹ́ lo iṣẹ́ yìí tá a bá ti mọ iṣẹ́ yìí tán tá a bá fẹ́ lò ó fún ọ̀tá wa àbí nǹkan tó ti lérí sí wa. Báwo lẹ ò ṣe ṣe ẹ máa bá mi ká lọ. Ẹ ká lọ mú ata ìjọsìn inú ìwọ mẹ́ta tí mo ní kẹ́sẹ̀ sórí yẹ ẹ jẹ́ ká fi ata ìjọsìn sí ìwọ àkọ́kọ́. Ẹ jẹ́ ká fi epo pupa ẹ jẹ́ ká fi sí ìwọ kejì. Ẹ má ti fi ọwọ́ pa sí ìwọ kejì ẹ jẹ́ ká fi ata ìjọsìn sí ìwọ àkọ́kọ́ lórí ẹ̀. Ẹ jẹ́ ká fi ọ̀bẹ kékeré kan tó mú dáadáa ẹ jẹ́ ká fi sí ìwọ kejì. Àwọn òjò bẹ̀ ẹ kó nanu sókè. Ẹ jẹ́ ká wá mú sìgá. Ẹ jẹ́ ká sá iná sí ẹ jẹ́ ká kìbọnù sìgìdì yìí. Ẹ jẹ́ kó mọ irú fi díẹ̀ kí sì ayẹ̀ tí mo jó lọ díẹ̀. Ẹ yá bá ìṣẹ̀ wá bá mi dé pupa sí ihò kẹta tó wà lórí sìgìdì náà. Tá a bá fẹ́ lo iṣẹ́ yìí téèyàn kan bá lérí sí wa láò ṣe bẹ́ o. Iṣẹ́ yìí ṣe iṣẹ́ kan pé ó lágbára díẹ̀ òye ènìyàn mi mo bẹ̀ yín ni. Ẹ jẹ́ ká lọ mú aṣọ pupa tá a bá fẹ́ lo iṣẹ́ yẹn ẹ jẹ́ ká bọ́ra sí ìhòòhò ẹ jẹ́ ká wé aṣọ pupa mọ́ ìdí. Tá a bá ti wá aṣọ pupa mọ́ ìdí ẹ jẹ́ ká wá dúró sí iwájú kinní yìí. Ọ̀tá náà ẹ jẹ́ ká mọ sọ nǹkan tá a fẹ́ kó ṣẹlẹ̀ sí. Tó bá jẹ́ kí ẹ fẹ́ kí ara mọ ta ni ẹ sọ pé ẹ fẹ́ kí ìnira mọ bá. Tá a bá fẹ́ kí kó ẹni tá a bá fẹ́ kó ṣe ẹ ò sọ sí sìgìdì yẹ. Nǹkan ẹ sọ dáadáa síbẹ̀ tẹ bá ti wá sọ dáadáa síbẹ̀ ẹ jẹ́ ká wá mú èrò ta róye ẹ jẹ́ ká sùn ní oṣù ká ẹ jẹ́ ká gbé lórí sìgìdì yìí kábẹ̀ ẹ jẹ́ ká wá mú epo pupa ẹ jẹ́ ká fi rara wa ẹ jẹ́ ká mú epo pupa kò jù báyẹn lọ. Tá a fẹ́ ṣe iṣẹ́ yìí tá a fẹ́ sa iṣẹ́ yìí a máa ń sà ní aago kan òru ó ní ẹ máa sà ó ní ẹ ò sà. Nígbà tí a bá tó gbé òṣùká kò lórí kinní yìí kíkiní yẹ ẹ̀rọ kíkiní náà kó tó kò lára ẹni náà. Ẹyẹ ènìyàn mi mo bẹ̀ yẹn torí ọlọ́run ọbẹ̀ lẹ́dùmarè. Mi ò fi sẹ́yìn kalẹ̀ o torí kò mi ò fi kalẹ̀ fún ìkà.
àfi fún ọ̀dájú ènìyàn o bó ti ṣépè síwájú bó bá lò lọ́nà àìtọ́ ọlọ́run ọba mú ọ. Mo fi kalẹ̀ fún àwọn tọ́rọ̀ yé àtàwọn fáǹsì mi original tá fi gbogbo gbogbo tó fi ń tẹ̀lé mi láti lè jẹ́ kán fi iṣẹ́ náà kán fi kún agbára wọn. Mo ń lọ mo tún padà bẹ́ẹ̀ lẹ́dùnmarọ̀ bò ní padà lẹ́yìn wa. Ṣíà rẹ̀ yóò ṣiṣẹ́ fún ọ, kọ́mẹ́ǹtì yóò ṣiṣẹ́ fún ọ, tẹ́ láìkì á túbọ̀ jẹ́ fún ọ. Mo ń lọ ó dìgbà kan náà.